Nja ifa ni mo pe. Aye e ma pe bi si mi. Ifa ni mo pe. Adifa funran kanakana ti npojo ojumo pariwo ifaya. Ifaya, ifaya. Eh o, atemi, atayin ololufa mi, ka jifa owo loni o. Gbogbo ede eyan ti wa nwoju Olorun oba fomo, ka doji ifa omo. Ka jifa alaafia. Eh gbogbo ede eyan ti tun sunkun so Olorun oba pe dakun, mo de mi lade ile. Ka tun doji ifa ile o. Eh ka wa ji ifa eku baale oro. Mo ki yin ni gbogbo lete ti nwo mi lala yi, ta ti tin gba mi o. Mo ki yin na de yi. Aka le o. Eto Ogunlaye na lo tun se be. Tutun ko ya tatan kan. Aye ko yi. Gbogbo alabi am aye, e ni foju sunkun omo o. E dakun. Gbogbo ede eyan ti nbe labi ohun e bayi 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 e dakun e pe gbogbo awon omo yin. Ade won wa nkan fidile o. Abi won fidile nkan. E ja jo kogbo. Ninu eto ta layi gbogbo ede eyan to ba wa je pe omo re o tin to si bi o wa da kun telefone won o to ni pe kini ah aye nbe eyan wa ona o ba da kun won ja ko si pa pe aye isela ka ye fi nta ma mu wa lale ita jo ma fi gbomu ogbon mu lo tele ni lu kan ta npe ni akogun ni lu akogun yi abi ese lodun mo ni ah oda ilu akogun ta nso yi ilu maka dokita kan benbe to ni mosuari gbogbo wa ti man ta npe mosuari ibi ti an gbe oku si ti an ba mu won si o wa popular de bi pe gbogbo olu to yi kana odo re ni en to ba ti je olohun ni pe to ti re bi agbare odo re ni won ma ko won lo o ti won en ba mu won di ojo ti won ba to gbero pe oda ẹ̀dá lọ rèé sin òkú wa kí ni nǹkan ṣẹlẹ̀ ń lo àkókò tó fi wá di pé wọ́n wá ránṣẹ́ pé ikọ̀ Ogunlaye o kábíyèsí olódùmarè ó níyà kan tí wọ́n ti gbé òkú rẹ̀ lọ sọ́dọ̀ dókítà tá à ń sọ ìdílù àkókò tó ti bá wọn ẹ̀ ń bá àwọn ẹ̀tọ́ jẹ pé n ti lọ bíi ọdún kan àtoṣù mẹ́fà báyìí nísìnyí dókítà ìdí ọmọ ayé wa pé láti ìgbà tí wọ́n ti gbókú ìyá ìwá tó ti fẹ́rẹ́ jógídí ẹ̀ káàgó méje alẹ́ ọmọ tí ìlú ni bẹ́ẹ̀ nìyá yóò ti bú ẹkún tí ọmọ sunkún ṣé ìṣẹ́kú kékeré o kábíyèsí olódùmarè òkú ṣe máa sunkún dókítà ìlú tójú sóhun débi pé òun pèjòyè òun pọ̀ báàlú o pé ẹ̀dákun ẹ̀ wá wo èèmọ̀ tóun rí nígbà tó wá di pé ó tójú sú ọgbà àdírẹ́sì àwọn èèyàn tí wọ́n gbé òkú ìwá ọgbà àdírẹ́sì wọn o ó wò nú ìwé nígbà tó síwèé káàdì rẹ sí ọ̀hún ọgbà bẹ̀ lọ nígbà tí ó dé bẹ́ẹ̀ gbogbo ọmọ nàìjíríà fake address ni wọ́n fún wọn á ti wá ṣe òkú tí ń sunkún lálẹ́ alẹ́ táàgó mẹ́jọ ọmọ tí ìlú nígbà tó di tójú fún un ló pe àwa kó Ogunlaye pé ẹ dákun o ẹ wá bá ń pariwo fáyé o ìtọ́jú òun rí ojú wa ò ní rí bí gbogbo ọmọ nàìjíríà láti Ogunlaye àkókò nǹkó mi ń papá mọ́ra àmọ́ ìrọ́ ni a fẹnu ètò yìí a fi gún mi kan lálẹ́ yìí o gbogbo ọmọ nàìjíríà ṣe mọ́tàn yìí àwa akọ Ogunlaye agbéra o nígbà tá a dé lu àkọ́gùn ojú mọmọláì wọ̀lú bá a ṣe kọ́wọ́ mọ́ṣúárì bẹ́ẹ̀ lára àwọn òkú ọ̀hún nílùú ondo o kọ́lá ọba ọ dákun kọjá dàgbà kádògbó kó sì forun rekun àlọ́jọ́ alẹ́ o bẹ́ẹ̀ láti ráwọn òkú tí wọ́n fi stáìlì sùn fún mi fọwọ́ rọ̀ rí kú ìmí ìsìrè ọká kò kú ni ọ̀dà ibẹ̀ ńkọ́ mọ̀ ń lọ nígbà tá a dọ̀dọ̀ ọ̀yà tí wọ́n ní sunkún láago méje alẹ́ yìí bá a ṣe wọbẹ̀ tá a rí ìyá yìí ìyá ìsúnwọ̀ ọ̀rọ̀wọ́ ni kò ti ń tó ṣe o bàbá ẹ̀ wá gbà mí ebí ìyá tá a ní sunkún láago méje alẹ́ rèé dókítà ní kádàkù kájọ wà bí ìkaago méje alẹ́ ó fi lu o káwa náà gbọ́ ìjì ń ṣẹlẹ̀ gangan eré mo pè é bẹ́ẹ̀ làǹkàndàánù sa àgbo méje pé ó yá o àgbo méje ò ní pẹ́ lù gbogbo ọmọ nàìjíríà àgbo méje alẹ́ lù o ṣé kí n má tàn yín kò lẹ́sẹ̀dú kan tí ìyá ìfì mẹ́kún bọ̀ inú fíìmù yorùbá mọ̀ mọ́ ti máa rí gbogbo àwọn èyí tí ń ṣẹlẹ̀ yìí o mo fọ́ bọ́jú pé kí ni ti ń ṣẹlẹ̀ gan-an bíhódì ìyá ìfì lóòótọ́ ìyá ìbú ẹkún ni o
e ti so apoye yi ti ku ni a se bi le nwo ohun ni mu atenu yi gbogbo omo Nigeria se ki mo tan yi ah olowo obo tin ti se wa si mi loke lohun pe akoko ni tin ko wa papa mora a ja te bayi gbogbo omo Nigeria ngba to ba dose tin bo lati olohun ati dokita to ni mo suari ati oku tin sunkun laago meje ale awon mejeji a jo wa lori eto lagbara olohun ni bayi no foju ara ye ri kini tin sele gan a wa bere oro ati lowo dokita ko so party todo che a wa di gbogbo oro to ku a si da iya e ti o ti ku amon to de pe ba go meje ale ba ti ni ma bo eku a gba won ni lenu iya to ti ku yo a ti mo kini sele gan gbogbo wa wa di gbogbo mi ogbon mu pe to aye nbe eyan wa e wo adaku e de ma lo nje a ma be obe ni be so atele ti a be na yi kìkìdá ẹni bá ní ọmọ bọ nìkan láà ní débánlé o àwọ lọ lónìí a sì dé lọjọ mẹjọ láti ẹnu mari ǹjẹ kó tọ lọjọ mẹjọ òun kọ ire o.